ẹ̀gbọ́n mi ẹ̀tẹ̀ ìdúró náà kí ló tó ṣe jẹ́ pé àwọn tó lọ́n bá ti gbé sípò tó ga báyìí wọn ò kí fẹ́ ṣe nǹkan fún àwọn tó bá kú díẹ̀ káàtó fún. mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ wọ́n máa wá mú wá sínú ọjà mo kí má wá sínú ọjà bí ti báwo. ṣé ọmọ ní bọ́ọ̀lù ìgbìlẹ̀ kan tá àyè ọ̀rọ̀ ní bọ́ọ̀lù ìgbìlẹ̀ kan tí mi rí rí ilé ìlú ìgbọ̀ngàn ẹ̀yìn sọ́ọ̀lù èrè tó tẹ̀lé sọ́ọ̀lù ìyàwó ẹ̀ pọ̀ wọ́n fi ẹ́sìlì clean ni kò kéré kékeré àpò lébò lójú fún ìrọ̀ ológun òbí mi ọlọ́kadà mẹ́rin náà o. olúwa ṣẹ́gun mọ́mi tọ́lá ní ṣẹ́rí gàrí tẹ̀ wọ èkó ẹ jẹ́ ká mánéjì mọ́mi gbogbo gàrí tún yíyó wà lẹ́yìn ẹ̀rọ tó bá tí gbogbo gàrí ìdọ̀dá mi kò lè tóbi nìkan mi. ṣọ́ọ̀bù kúkà kò jẹ́. ọgbà wọlé gbà tí mo débi ọmọ ṣe máa rìn mo kó wá ẹwọ ẹyọkọ lọ́wọ́ tó wọ̀ bí oṣù yìí. kó má yẹ fẹ́ kọ́ ní mọ́. ọkọ káàdì fún mi. èmi ẹ fẹ́ lè sọ. àwọn obìnrin ṣọlá fẹ́lẹ̀. ṣọlẹ̀ bàbá kú. so àdè tí mo gbọ́ pọ́nrún sọ òkú fásitì so ìsìn láì lọ ọ̀nà ọ̀fẹ́ ni gbókì bí ọ̀rọ̀ ni. ṣọlá fẹ́lẹ̀ tó. bọ́dà Iretioluwa kì í sí bẹ́ẹ̀ ni kì í sá gẹ́gẹ́ bí orúkọ yín gbogbo àrùwà àtàdúrà tẹ̀ ń gbà Ọlọ́run máa bá yín mú wá sílé àṣẹ ẹ má ronú mọ́ ẹ má sáré jù ẹ má dẹ̀ kánjú. arákùnrin èmi lórúkọ rẹ̀ ń jẹ́nu. Iretioluwa ni bàbá. ìwọ yóò retí nǹkan kan bó o bá retí nǹkan ìyàmẹ́ retí o ìṣẹ́ burúkú lọ retí o ò ní wájú orí rẹ̀ ohun tí òun yóò rí o. aláṣẹ kìíní mi ò ṣiṣẹ́ mọ́ ẹ̀yin tẹ́ fún báyẹ̀ fẹ́ mọ̀ rí ó ní pé bá síbi road àti union tá à ń ṣe yìí ìgbà yẹn tó bá dẹ̀ fún yín time wípé 5 o'clock ló kẹ́ dé ṣé bá ti lọ bí lábẹ́ 4:30 ẹ̀ máa ń kanra lé mu iṣẹ́. African time. ọ̀gá ìlú ọ̀sán bẹ́ẹ̀ lọ́jọ́ ọ̀rọ̀ tó wọ̀ ọ̀kan ẹ̀ lọ́jọ́ lọ́jọ́ kì í sọ fún ẹ̀. àbí next month. ẹ kí ló fẹ́ sọ kí ló tún kù lẹ́nu ẹ̀ kí ló kù lẹ́nu ẹ̀ tí bá béèrè owó wa máa tẹ́wọ́ pẹ́pẹ́ ni wọn ò fún gbọ́kàn ní owó rí jẹ́ kí ìyá kan jókòó sínú ilé kó máa sẹ́yìn ní problem kẹ́ má wá nǹkan ṣe sí wọ́n gbọ́ òun lọ kọ́ tètè lọ́mọ. ọ̀rẹ́ mi ẹ má tọ́jú ọmọ ẹjọ́ kọ́ kú. tó kú báwo. ẹ̀yin ọ̀rẹ́ mi mákùmákù ó ti padà kú. ta ló tún kú lè yín àti ẹ̀gbọ́n ṣé ẹ̀yin ìṣègùn ẹ̀kọ́ ẹ̀ ń gbẹ́wẹ̀ nílé kọ̀ọ̀kan ní ìṣògùn. wọn àmọ́ bá ṣe ń dágbẹ́rẹ́ fọ́mọ lé wọn. You don't need to be like this. You are very intelligent in the school. Ìwọ tó mọ òwe tó mọ everything.